Hello, ẹ̀gbọ́n, mo máa send bill of lading tí mo fi ra mọ́tò yẹn náà sí. Dọ́kúmẹ́ntì mọ́tò tí olórí burúkú yìí tí ayé ẹ̀ máa bàjẹ́ yìí eléèbí tó wà tẹ́sán yìí mi ò mọ̀ ẹ́ rí from Noah Adams 2014-15 ni mo mọ̀ ẹ́. Ṣé ń gbọ́ oní kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, kò sí anything pé gbogbo àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀ àwọn ọdún ládé gbogbo everybody wọ́n ti rí ṣe nǹkan kan. O dẹ̀ wá sọ́dọ̀ mi, mo gbà ẹ́ sílé bó ṣe wà yẹn, ibi tó bá sùn sí ẹ lè withstand díẹ̀, òun ara ẹ̀ mo clean ni ẹ wo, ẹ pé mi mo tún gẹrun fún níbẹ̀ yẹn, salon bí nǹkan bí àbúrò mi nìyẹn, mo tún gẹrun fún mo ṣáà tún ṣe. Ó lóun máa pokùnso òní pokùnso, èèyàn máa ń ṣe ilé ayé jẹ́jẹ́ ni pé èèyàn máa ní sùúrù ni, báyé bá ṣe rí èèyàn gbọ́dọ̀ wò bẹ́ẹ̀. Mo dẹ̀ ṣe kíni, mo dẹ̀ wà ń bí báyìí 2015 business mi ó dẹ̀ ń boom tó yẹ pé at least nígbà yẹn ni ọ̀rọ̀ Buhari tí ó wọ tó jẹ president nígbà yẹn tí recession wà Nàìjíríà. Ó dẹ̀ bẹ̀ mí pé kí n jọ ọ́, ó fẹ́ ṣe show ipò tí lọ yáwó pé ó fẹ́ pe eléré ńlá bí pàṣó tó máa wá ṣe show fún ẹ. Nǹkan tí mo ń sọ yìí mo ní proof, mo dẹ̀ náwó èèyàn tó yẹ pé wọ́n ti fẹ́ jáde kárí ayé ti bàjẹ́. Ẹ mọ̀ pé mi òun tààgé ni as a business man, pé mi fẹ́ wo bóun ṣe fẹ́ gbé gbà báyìí. Mo dẹ̀ bẹ ra mọ́tò kí n cut story short, mo sì ní gbogbo bill of lading máa send ẹ máa rí. Mo dẹ̀ bẹ ra mọ́tò 1,270,000 ló gbé mọ́tò The Outlander 2003 as far back as 2015. Dọ́là dẹ̀ wà ní iye bí iye owó ń gbà yẹn tí ò ń ṣe tó yẹ pé kò ń ṣe 190, ó ti bọ́ sí 3 something, ó yẹ dẹ̀ jẹ́ 1,270,000 tó gbé mọ́tò dé. Mo dẹ̀ sọ fún ẹ, ó ní no problem 700 ló fún mi, ó transfer 500 sí mi. Lẹ́yìn tó transfer 500 sí mi, ṣé ń gbọ́ sà, mo sáré 500 sí mi. Onímọ́tò kan tó ti gorí odó tó ní bóyá àwọn kan ló fún ẹ àbí wọ ló mi mọ bí mọ́tò yẹn ṣe jẹ́, ó ní mo fẹ́ tà kínní kan. Mo dẹ̀ pe PA mi pé ẹ wá báyà fún mọ́tò yẹn, ẹjọ́ lọ ni èmi wà ń bíbà, ẹ dẹ̀ ta mọ́tò yẹn 350, ó dẹ̀ gba 150 inú ẹ̀, ó ní kí n ṣe kán sì da 200 sí mi, ó jẹ́ 700. Gbogbo yẹn wá jẹ 1,270,000 tó gbé mọ́tò dé fún mi 700,000 naira. Mọ́tò ṣáàdé ó bẹ́ẹ̀ mi gan, mo ní èmi ò lówó tèmi lè fi yọ mọ́tò yìí o. Ó ní ẹ̀hún kí n jọ tó bá ti dé, tó bá lọ location, ó ní fíìmù kan tó ń ṣe kinní kan Cairo kinní kan Cairo, ó ṣáà sọ ojú ẹnu gbà yẹn. Mo ní okay, no problem. If that should be the case, pé mi ni máa yọ mọ́tò mi ní gbé mọ́tò ìgbẹ́ Èkó tó bá lọ wọ demorage mọ́ mi lọ́wọ́, gbèsè máa pọ̀ fún mi ni o, gbèsè wà lọ́rùn mi o, màá gbé mọ́tò yìí lọ Kotonú, ó ní no problem. Mo gbà gbégbá Kotonú, ó lọ wò nú ẹ dùn, ó sọ fún agent yẹn pé ó dàbí kó máa gbé bọ̀ ni, ó ní kì í ṣáà yọ, mo yọ mọ́tò yẹn kì í ṣáà gẹ ọ̀rọ̀ kéré. Ìgbà tí mo yọ mọ́tò yẹn gbogbo ẹ̀ wá jẹ 1,270,000. Ǹjẹ́ fún mi lówó? Mo dẹ̀ wá bí ìbà yẹn jọ yẹn tó fi gbé, èmi wà nílùú Òyìnbó tó fi gbé mọ́tò yẹn fún. Ó ní kí n jọ tó rọ lọ́run kankan n bá dé Nàìjíríà. Olórí burúkú má ṣàǹfààní bá pé bàbá ẹ má wọrí, mo ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ bímọ ni, kinní kankan. Mo dẹ̀ lọ́ọ̀dọ̀ ẹ̀ nígbà yẹn ní Abẹ́òkúta pé àkótẹ́ lè fún mi kankan, kò sí nǹkan kan ńlẹ̀. Instead ó wá introduce ní gbogbo wọn láti ṣẹgbẹ́ àṣemí múgùn. Bàbá gbà tó sẹ́ndí mọ́tò fún mi lélẹ́yìí o, bàbá gbà. Àwọn onítàtẹ̀gbẹ́ tó wà ńbẹ náà, àwọn náà kí mi bàbá ẹṣẹ́ o kinní kan. Mo dẹ̀ lọ lẹ́yìn ìgbà yẹn màá pè nígbà mi, òun bọ̀ bàbá ẹni sùúrù kinní kan, ẹni sùúrù mi sọ̀rọ̀. Nígbà tó wá di 2018 ẹ wo, ẹyin tó ń sọ pé èmi ni mo ní kóun ta mọ́tò o, òun ló sọ fún mi pé bàbá mo tún fẹ́ ṣe jí mọ́tò ọwọ́ tí mo wà yìí, mo fẹ́ ṣe jí mọ́tò mi sí Lexus àbí kinní kan. A dẹ̀ ṣe 1+1. Mo ní àlàyé, mo dẹ̀ gbé fóònù mọ́lẹ̀, mo dẹ̀ pé any business tá a bá fẹ́ ṣe màá gba owó mi ti tẹ́lẹ̀ o, ó ní no problem. Ó ní kí n má wọ̀rí pé no problem, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ pé ó máa fún mi papọ̀. Àṣé ń gà mí ni mi ò mọ̀, n bá nókè. But now Lexus 300 yìí 1,000,000 tó máa gbé dé Nàìjíríà.
ba o le fe se oninu 1,550,000 ni ma se a ma yo mora won ni pelu gbese to wa nle mo ni okay mo ni no problem so nje ko de da 1 million won ni ko so 1,150,000 no ki mo to yen fi de e to ba ku a mo ko iyo ni o wa ni no 1,050,000 lo ma san a sa so gbo yen lori ago then okay mo ni no problem nje da 1,050,000 olori buku to n pariwo e wo bo se sanwo leleyi o 50,000 100,000 o fe fi gba moto 1,080,000 lai se pe mi je lan re si tu moto so o wa da si 80 si mi nje de to ku ki sai fi secure moto yi mo de ti secure moto mo ti foruko egan si igba tolorun ma de wa mu ose meta ose merin ko ri balance moto san fun mi to ma fi pe 1,050,000 ti ma fi secure moto ma bo mo de ta moto fe lomi l'America pe ki moto yen ko le ma bo mo de fi photo won eniyan mo de send moto yen se eniyan eniyan de gba moto ti e okay sisi ti wa wa lowo mi at that moment won de je mi 570,000 naira le ngba to wa di bi week after oni bawo ni bi pe ki la ma se se mo ni moto kekere le mi ni moto kekere le mo de ni moto le ti mi o fe gbe fun to mo ko fe play upon my intelligence oni theater ni ko de se first class oni theater ko se agbawo ni theater ko den so ni fuji to ma kimi to ri mi ma wu abalapala abawon akewi abawon olorin olorin esin to ri yan ma wu ton ma korin gidi anfani ti ma ri lare ingrate ni mo ti gbe wo mo ma gba hotel fun ma se everything ile mi lo ngbe gbogbo witness ma jade minimum mo kit up gidi gan ni o ki nge gbogbo oro kere lo ba ni e baba e da owo wa o mo ni kin da owo wa bi pe elo ni kin wa da owo 680 o ma lo ra moto Niger mo ni ro 570 mi ma yo nu e ibi te shoot ibere niyan o video to send seyin eyan te sese n wo yi nisin o ti o fi threaten mi ni march 10 odun inu odun ta wa yi ni bo se threaten mi mo wa gba ni voice mo ni se se o ri e pe sa o mo ko je mi lowo ni iwo nso ro ninu nkan ti won so yi iwo nso fun emi bi pe eh mo ni ko lo ta moto moto te pe agun mi ni o ti fun mi to nje o so fun won eyan be lowo kan won wa be mi bi pe mi igbodo se bayen pe eni ye lebi ni emi de ni mo gbe de bayi bo de se wa yen o nwa o wa attention ni bi pe kin file kin wa owo fun kin gbagbe e mo wa so fun pe ko ma wori ma fun ni owo yen ni match ending unfortunately march 16 ni emi o ti sise mo ni bi bayi ti pandemic issue ti sele up to date ti mo ba yin soro yi